Esekieli orí 14. Àti ìwọ ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí àwọn òkè Israẹli, sì wípé, ẹ̀yin òkè Israẹli, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí ọ̀tá ti wí sí yín pé, áhà, àní ibi gíga ìgbàanì jẹ́ tiwa ní ìní. Nítorí náà sọtẹ́lẹ̀ kí o sì wípé, báyìí ni Olúwa Ọlọ́run wípé, nítòótọ́, nítorí wọ́n ti sọ ọ́ di ahoro, tí wọ́n sì gbé ọ mì ní àgbogbo, kí ẹ̀yin bá lè jẹ́ ìní fún àwọn kèfèrí ìyókù tí a mú yín sí ẹnu, tí ẹ̀yin sì já sí ẹ̀gàn àwọn ènìyàn. Nítorí náà, ẹ̀yin òkè Israẹli, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run. Báyìí ni Olúwa Ọlọ́run wí fún àwọn òkè ńlá àti fún àwọn òkè kéékèèké, fún àwọn odò àti fún àwọn àfonífojì, fún ibi ìdahoro àti fún àwọn ìlú tí a kọ̀ sílẹ̀, tí ó di ìjẹ àti ìyọṣùtì sí fún àwọn kèfèrí ìyókù tí ó yí káàkiri. Báyìí ni Olúwa Ọlọ́run wí, nítòótọ́ nínú iná owú mi li èmi ti sọ̀rọ̀ sí àwọn kèfèrí ìyókù àti sí gbogbo Idumia, tí ó ti fi ayọ̀ inú wọn gbogbo yan ilẹ̀ mi ní ìní wọn, pẹ̀lú àrankàn inú láti tàánù fún ìjẹ. Nítorí náà sọtẹ́lẹ̀ ní ti ilẹ̀ Israẹli, kí o sì wí fún àwọn òkè ńlá àti fún àwọn òkè kéékèèké, fún àwọn odò àti fún àwọn àfonífojì, pé báyìí ni Olúwa Ọlọ́run wí, wò ó, èmi ti sọ̀rọ̀ nínú owú mi àti nínú ìrunú mi, nítorí tí ẹ̀yin ti ru ìtìjú àwọn kèfèrí. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run wí, èmi ti gbé ọwọ́ mi sókè. Nítòótọ́ àwọn kèfèrí tí ó yí yín ká, àwọn ni yóò ru ìtìjú wọn. Ṣùgbọ́n ẹ̀yin, òkè Israẹli, ẹ̀yin ó yọ ẹ̀ka jáde, ẹ ó sì so èso yín fún Israẹli ènìyàn mi, nítorí wọ́n fẹ́rẹ̀ dé. Sì kíyèsí, èmi wà fún yín, èmi ó sì yí padà sí yín, a ó sì rò yín, a ó sì gbìn yín, èmi ó sì mú ènìyàn bí sí i lórí yín, gbogbo ilé Israẹli, àní gbogbo rẹ̀. Àwọn ìlú yóò sì ní olùgbé, a ó sì kọ́ ibi tí ó di ahoro. Èmi ó sì mú ènìyàn àti ẹranko bí sí i lórí yín, wọn ó sì pọ̀ sí i, wọn ó sì rẹ̀. Èmi ó sì mú yín jókòó ní ibùgbé yín bíi ti àtijọ́, èmi ó sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Nítòótọ́, èmi ó mú kí ènìyàn rìn lórí yín, àní Israẹli ènìyàn mi, wọn ó sì ní ọ, ìwọ ó sì jẹ́ ìní wọn. Ìwọ kì yóò sì gbà wọ́n lé ọmọ mọ́ láti ìsinsìnyí lọ. Báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí wọ́n wí fún yín pé, ìwọ jẹ́ ènìyàn run, ó sì ti gba àwọn orílẹ̀-èdè lé ọmọ. Nítorí náà ìwọ kì yóò jẹ́ ènìyàn run mọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò gba àwọn orílẹ̀-èdè lé ọmọ mọ́, ni Olúwa Ọlọ́run wí. Bẹ́ẹ̀ ni èmi kì yóò mú kí ènìyàn gbọ́ ìtìjú àwọn kèfèrí nínú rẹ mọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò ru ẹ̀gàn àwọn orílẹ̀-èdè mọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò mú kí orílẹ̀-èdè rẹ ṣubú mọ́, ni Olúwa Ọlọ́run wí. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, nígbà tí ilé Israẹli ń gbé ilẹ̀ tiwọn, wọ́n bà á jẹ́ nípa ọ̀nà wọn àti nípa ìṣe wọn. Ọ̀nà wọn lójú mi dàbí àìmọ́ obìnrin tí a mú kúrò. Nítorí náà èmi fi ìrunú mi sí orí wọn, nítorí ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sórí ilẹ̀ náà, àti nítorí ère wọn tí wọ́n ti fi bà á jẹ́. Èmi sì ti tú wọn ká sáàárín àwọn kèfèrí, a sì fọ́n wọn ká sí gbogbo ilẹ̀. Èmi dá wọn lẹ́jọ́ gẹ́gẹ́ bí ọ̀nà wọn àti gẹ́gẹ́ bí ìṣe wọn. Nígbà tí àwọn sì wọ inú àwọn kèfèrí níbi tí wọ́n lọ, wọ́n ba orúkọ mímọ́ mi jẹ́. Nígbà tí wọ́n wí fún wọn pé, àwọn wọ̀nyí li ènìyàn Olúwa, wọ́n sì ti jáde kúrò ní ilẹ̀ rẹ̀. Ṣùgbọ́n àánú orúkọ mímọ́ mi ṣe mí, tí ilé Israẹli ti bàjẹ́ láàrin àwọn kèfèrí níbi tí wọ́n lọ. Nítorí náà sọ fún ilé Israẹli pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ilé Israẹli, èmi kò ṣe èyí nítorí tiyín, ṣùgbọ́n fún orúkọ mímọ́ mi, tí ẹ̀yin ti bàjẹ́ láàrin àwọn kèfèrí níbi tí ẹ̀yin lọ. Èmi ó sì sọ orúkọ ńlá mi di mímọ́, tí a bàjẹ́ láàrin àwọn kèfèrí, tí ẹ̀yin ti bàjẹ́ láàrin wọn. Àwọn kèfèrí yóò sì mọ̀ pé èmi ni Olúwa, nígbà tí a ó sọ mí di mímọ́ nínú yín níwájú wọn, ni Olúwa Ọlọ́run wí. Nítorí èmi ó mú yín kúrò láàrin àwọn kèfèrí, èmi ó ṣà yín jọ kúrò ní gbogbo ilẹ̀, èmi ó sì mú yín padà sí ilẹ̀ tiyín. Nígbà náà ni èmi ó fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin ó sì mọ́, èmi ó sì wẹ̀ yín mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín. Èmi ó fi ọkàn titun fún yín pẹ̀lú, ẹ̀mí titun li èmi ó fi sínú yín. Èmi ó sì mú ọkàn òkúta kúrò lára yín, èmi ó sì fi ọkàn ẹran fún yín. Èmi ó sì fi ẹ̀mí mi sínú yín, èmi ó sì mú kí ẹ máa rìn nínú àṣẹ mi,
ẹ̀yin ó pa ìdájọ́ mi mọ́, ẹ ó sì máa ṣe wọ́n. Ẹ̀yin ó sì máa gbé ilẹ̀ tí èmi fi fún àwọn baba yín. Ẹ̀yin ó sì máa jẹ́ ènìyàn mi, èmi ó sì máa jẹ́ Ọlọ́run yín. Èmi ó sì gbà yín là kúrò nínú àìmọ́ yín gbogbo. Èmi ó sì pe ọkà wá, èmi ó sì mú un pọ̀ sí i. Èmi kì yóò sì mú ìyàn wá bá yín. Èmi ó sì sọ èso igi di púpọ̀ àti ìbísí oko, kí ẹ má bàa gba ẹ̀gàn ìyàn mọ́ láàrin àwọn kèfèrí. Nígbà náà lé ẹ̀yin ó rántí ọ̀nà búburú yín àti ìṣe yín tí kò dára. Ẹ ó sì ṣú ara yín lé ojú ara yín fún àìṣedéédéé yín àti fún ìríra yín. Kì í ṣe nítorí tiyín lé èmi ó ṣe èyí, ni Olúwa Ọlọ́run wí. Ẹ mọ èyí, kí ojú kí ó tì yín, kí ẹ sì dààmú nítorí ọ̀nà ara yín, ilé Ísírẹ́lì. Báyìí lé Olúwa Ọlọ́run wí. Lé ọjọ́ tí èmi ó ti wẹ̀ yín mọ́ kúrò nínú àìṣedéédéé yín gbogbo, èmi ó mú kí a tún gbé ìlú, a ó sì kọ́ ibi ahoro wọn nì. Ilẹ̀ ahoro lé a ó sì ro, tí ó ti di ahoro lé ojú gbogbo àwọn tí ó ti kọjá. Wọn ó sì wí pé, ilẹ̀ yìí tí ó ti di ahoro, tí ó dàbí ọgbà Édẹ́nì, àti ìlú tí ó tú, tí ó di ahoro, tí ó sì parun, di ìlú olódi, ó sì ní olùgbé. Nígbà náà ni àwọn kèfèrí yòókù yíká yín yóò mọ̀ pé èmi, Olúwa, ti kọ́ ìlú tí ó parun, èmi sì ti gbin èyí tí ó di ahoro. Èmi Olúwa ti sọ, èmi ó sì ṣe é. Báyìí lé Olúwa Ọlọ́run wí. Ilé Ísírẹ́lì yóò béèrè èyí lọ́wọ́ mi láti ṣe é fún wọn. Èmi ó mú ènìyàn bí sí fún wọn bí ọ̀wọ́ ẹran, gẹ́gẹ́ bí ọ̀wọ́ ẹran mímọ́, bí ọ̀wọ́ ẹran Jerúsálẹ́mù ní àsè wọn tí ó ní ìrònú. Bẹ́ẹ̀ ni ìlú tí ó di ahoro yóò kún fún ènìyàn, wọn ó sì mọ̀ pé èmi lé Olúwa.